Ẹ káàárọ̀, a kú ojúmọ́. Mo kí wa káàbọ̀ sínú ọ̀sẹ̀ tuntun. Lónìí ọjọ́ Ajé àti ọjọ́ Àjíǹde. Àjíǹde ara a máa jẹ́ fún gbogbo wa. Àlàáfíà, ìbùkún, oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní fi gbogbo wa sílẹ̀. Ajé olókun á wá fi ilé wa ṣe bùgbé, àárítajé ṣe, àdáwọ́lé wa á yọrí sí rere. Ìṣẹ̀dá wa kò ní gbàbọ̀dè. Ẹni ẹlẹ́ni wàyí kò ní wá gba ìṣe wa ṣe. Àní pàdé àgbákò, àgbákò ò ní pàdé wa. Lílọ àti bíbọ̀ wa, ààbò Ọlọ́run tó dájú á wà lórí wa. Ọ̀sẹ̀ yìí á tù wá o, á tù wá sówó, á tù wá sọ́mọ, á tù wá sáìkú tí ń ṣe baálẹ̀ ọrọ̀ láṣẹ Èdùmàrè. Wàyí bí a ṣe ń lọ káàkiri nínú ọ̀sẹ̀ yìí, ẹ jẹ́ ká fi ti Ọlọ́run ṣe àkọ́kọ́, nítorí pé ẹni tí ó bá fi ohun gbogbo lé Olúwa lọ́wọ́, onítọ̀hún àlàáfíà ni fún un. Tí ní tòótọ́, Arikenimi, èmi lọ́mọ òkòrìṣé, ọmọ wòyíra kó má bàa rẹ́rúkẹ́rú, ẹrúkẹ́rú àbílàlà lẹ́nu. Mo rí yín múná títí dọjọ́ mìíràn. Ẹ dákun, ẹ bá mi pín fídíò yìí káàkiri, ẹ fi ránṣẹ́ sí àwọn ọ̀rẹ́ kí ẹ sì bá mi nífẹ̀ẹ́ sí i. Ẹ ṣé, ó dìgbà.